tún òun kan lè. Àwa jẹun ẹ̀kẹ̀kẹ̀ pé a tún òun kan lè bá tó. A ò fi ọ̀rọ̀ àmì gbòòrò nǹkan ọ̀rọ̀ dáadáa. Ọ̀pọ̀ ní àwọn ṣọ́bàṣọ́ tí ó fi ìtàn hàn. Èmi bá ọjọ́ àdẹ̀dà mi pé wọ́n ní mi wọ́n ní ọ̀. Lórí ọlọ́run pọ̀ lórí òbí rárá. Lórí ọlọ́run pọ̀ lórí mi. Lórí ọlọ́run pọ̀ lórí mi òbí rárá. Lórí ọlọ́run pọ̀ lórí mi. Gbọ́ngbọ́ láti rà ọmọdé àyàrí. Orí ọlọ́run jẹ́ rí ẹjí bá láwọ́ pọ̀. Èlò lábẹ́ kà yí bọ́ lọ́bọ̀ tó wá. Bá lè rí kà níbẹ̀ yí bọ́ lọ́bọ̀ tó wá. Èyí káànù má lè sọ bá tó. Lẹ́nu àwọn ìdáni jí bọ́ lọ́bọ̀ tó wá. Èlò làbẹ́gà, a ò lè sá. Ṣé dàbí sùn káàbí jí? Àwọn ọ̀yẹ́ tó sùn. Lálẹ́ àná òní bọ́ lọ́bọ̀ tó wá. Tí wọn ò jí lè wúrọ̀ yìí. Ìwọ̀n láti dúpọ̀ tí ẹ bá so. Yóò kí sáré. Ọ̀pọ̀ tẹ́ǹpù. Ọ̀pọ̀ gírèpù. Múlẹ̀ lábẹ́dà mi àlábí lọ́wọ́ bá fi ṣe. Ajíbọ̀lá ara ọ̀rọ̀ ọ̀gá. Sọ̀rọ̀ sí ẹ̀kọ́. Ọ̀pọ̀ rẹ̀ mi láàbà ìkàlà bí ọmọ ògbà jọ ọlọ́gbọ́n. Orí ọlọ́run pọ̀ lórí mi, kò ní ẹ̀yà. Orí ọlọ́run pọ̀ lórí mi. Orí ọlọ́run pọ̀ lórí mi, kò ní ẹ̀yà sọ. Orí ọlọ́run pọ̀ lórí mi. Ẹgbọ́n ọ̀nà tó lè fi gbà yín lọ́rùn pé kó gbà. Ó ní lára rẹ̀ ẹgbẹ́ tí ẹ ní sí o. Àwọn ṣiṣẹ́ ìbẹ̀rẹ̀ ojú wọn. Lójú wọn tó ní ilẹ̀ ìdájọ́ ń gbóra. Àgbọ̀ ọmọ lọ́lọ́run làwọn fi ṣẹlẹ̀ ní ìlú. Lójú mi ní òbí ìṣòro ẹ̀yìn bí. Bàbá ṣó. Ẹni bọ̀ yẹn àwọn